Everybody say Moshe. Please. Malo, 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 malo.
Je vais vous dire. On va essayer de faire aussi. Je vais vous dire. Oh non, allez, on va essayer de faire. Ah, il va Oh, l'officier, non? Oruko mi ni Eniton Olusegun Babidele EOB agbohun safefe ni mi awa City University football pitch lati wa gba ohun to le mo pe ni novelty match bi bolo lore sore ojo ibi oga mi ore mi egbon mi Dr. Yinka Ayefele won tun le odun kan si loke epe a so pe igun kan Fresh FM igun kan NUJ awara wa lori feed leni Dr. Yinka Ayefele won ato gbogbo ohun ti won dawole won a yori si rere de ba won da omo si okay